ساعد على التقوى كما استطعت وادع إلى الإحسان ما حييت وادع إلى الإحسان ما حييت ساعد على التقوى كما استطعت. Gbogbo bó bá ti lágbára tó, gbogbo bó bá ti lágbára tó ni ó máa kún ìpayà Ọlọ́run ọba lọ́wọ́. Gbogbo ohun tó bá ti jẹ́ pé lórí ìpayà Ọlọ́run ọba ni, ìbẹ̀rù tọlọ́run ni wọ́n fi gbé nǹkan yẹn kalẹ̀, máa kún lápá, máa kún lọ́wọ́. Gbogbo bó bá ti lágbára tó ni ó máa sapá rẹ̀ síbẹ̀. وادع إلى الإحسان ما حييت. Kí wọn náà wá máa pe àwọn èèyàn lọ síbi dáadáa lópin ìgbà tó bá sì ń sẹ̀mí. Má jẹ́ kí àti pe àwọn èèyàn lọ síbi dáadáa ó tì ọ́ lójú. Ìwọ sọ wípé ní kí ló kàn mí pa ayé rẹ̀, ṣé mi mò ń kọ́ bí ṣe ń lògbé sí ayé rẹ̀ ni, ṣé bí ó ń rówó ń sì ń ṣiṣẹ́, ṣé mi mò ń kọ́ bí ṣe ń rówó, ṣé mi mò ń kọ́ bí ṣe ń ṣiṣẹ́. Ọwá wòye pé ní kò ní ìdíkọ́ pé lọ síbi dáadáa mọ́, pé ẹni tó ti ní làákàyè tó náà mọ bí ṣe ń ṣiṣẹ́ tí ń rówó ẹ̀, kò ní ìdíkọ́ pé lọ dáadáa mọ́, kò ní ìdíkọ́ pé lọ síbi dáadáa mọ́, pé ẹ kó náà ti ní làákàyè àti ṣe dáadáa. Má rò bẹ́ẹ̀ o, má rò bẹ́ẹ̀ o. Ìwọ tún máa pé lọ síbi dáadáa, torí pé bí dáadáa tó ń pè lọ ọmọ bóyá látẹnu tiẹ̀ látọwọ́ tiẹ̀ lọ́lọ́wọ́n bá fi fẹ́ tán ló ti fẹ́ fi mọ̀nà, torí kó lè bá jẹ́ oríire fún wọn náà. Torí kò sí bẹ́ẹ̀ni tó tọ́ni sí dáadáa, tó tọ́ni níka sí dáadáa pé kéèyàn máa ṣe dáadáa. Kò sí bẹ́ẹ̀ntàn ó ṣe tọ́yàn sí dáadáa, yóò kọ́kọ́ gba ládá ó pè yàn lọ síbi dáadáa. Ẹni tó pè lọ síbi dáadáa tẹ́ńtàn ń bá tún wá ṣe é, yóò tún wá máa gba ládá pé ẹni tó pè síbi dáadáa náà ń ṣe dáadáa. So ìwọ má jẹ́ ó wá sú ọ. Ẹni tẹ́ rí yàn mọ́sálásí, ẹ lọ bá ń lé, ẹ pè lọ sí òsítà rí yín, sí òsítà ìwà máa bá wa kírun pọ̀, sí òsítà máa rí yín. Gbogbo àwọn dáadáa lọ́mọ mọ́jọ́jú ó tí ó àti pè yàn lọ síbi dáadáa. Ẹni tí ojú ò bá fi ti àwọn èèyàn lọ síbi pé kí wọ́n máa pè yàn lọ síbi ìbàjẹ́, àfa àpọ́nfà ni. Ojú àwọn tó fẹ́ pè yàn lọ síbi ìbàjẹ́, ojú ó tì wọ́n. Wọ́n là á mọ́lẹ̀ lẹ́ẹ̀kan náà ní pẹ́tọ̀ ìbàjẹ́ táwọn ń ṣe rèé o, àwọn sì fẹ́ kọ́ jọ́yìn àwọn káwọn jọ máa ṣe. Tí wọ́n náà bá sì ti ń ṣe ayé rẹ̀ ó mọ̀ dáa, wọ́n sọ bẹ́ẹ̀ fún ọ. Ntójú wá fi ti àwọn tí ń pèyàn lọ síbi ìbàjẹ́, tí wọ́n ń pèyàn lọ síbi ìwọ náà má jójú ó tí ó àti pèyàn lọ síbi dáadáa. Pèyàn lọ síbi dáadáa lónìí. وادع إلى الإحسان ما حييت.